bútú bí omi yéèyé. ó ṣe díẹ̀ níbẹ̀ o alágbe ṣe díẹ̀ níbẹ̀ ọlọ́jọ́ lóde o. ó ṣe díẹ̀ níbẹ̀ o alágbe ṣe díẹ̀ níbẹ̀ ọlọ́jọ́ lóde o. Fágbé yóò ṣe díẹ̀ níbẹ̀ o. Adégoróyè ṣe díẹ̀ níbẹ̀ o. Alágbe ṣe díẹ̀ níbẹ̀ ọlọ́jọ́ lóde o. ó ṣe díẹ̀ níbẹ̀ o alágbe ṣe díẹ̀ níbẹ̀ ọlọ́jọ́ lóde o. Akọ́dá ayá àbàkẹ́ mo rí bá ọlọ́run ọba. Kábíyá ó sọ ọba tó tóbi àrò. Ọba rẹ̀ bí ó sùn. Ìbáwọn tó lódùmarè gbélé ayé lélẹ̀ ọwọ́. Ikú jẹ́ra àbàkẹ́ mo rí bá wọn yé mi. Arìngìnì wọ́jà. Torí ìta ni mo fi ń ṣerú èyí náà. Torí Chief Ifágbénjú Àlàgbé Adégoróyè náà ni. Àwíṣẹ́ ọ̀fẹ́lẹ̀mú tó fàyè lẹ̀ lọ ni. Amúkìràwọ̀ Lagos State tó rè wá sinmi lọ́rẹ̀ sìn mí ni. Olóòótọ́ àwa àgbáyé wọ́ká ilẹ̀ lọ ni. Àlàgbé tó kú ní ọjọ́ 14 oṣù kéní ọdún 2014 sani yẹn. Kò sẹ́ni tí ò ní kú èmi ò máa rẹ́ni tí ò ní rọrùn. Kò sẹ́ni tí ó kú tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Àlàgbé wọ́ká ilẹ̀ lọ́nu bá mi Àlàgbé ọmọ Ajíbógun dé. ó ṣe díẹ̀ níbẹ̀ o alágbe ṣe díẹ̀ níbẹ̀ ọlọ́jọ́ lóde o. bí onírèsé bá kọ́ o Àbákẹ́ bó bá sọ pé òun ò fi gbá mọ́ èyí tó ti fi sílẹ̀ ò mọ̀mọ́ nípa àrùn ni. Kábímọ sáyé ká tó fàyè lẹ̀ lọ ni wọ́n fi ń pẹ̀yìn bàbá wa mọ̀ tiẹ̀ gúnrégé. Ifá níyọ̀ ọmọ Fágbénjó Àlàgbé ṣe bóun ló ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Tàwẹ̀dé ní kó o bá gbowó òun ò bá mọ̀mọ́ fún un ní owó. Adérera mọ̀mọ́ ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Àlàgbé ní ará gbósòkun. Ààrẹ làgbà gbàgídà sọ́gídà ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn làgbáyọ̀ jẹ́ omi ọ̀nà nísàlẹ̀ àrè. Lágbáyọ̀ ọmọ gbígbó tí mo gbó mo yá fewú sókèlè ni. Àlàgbé ọmọ jẹ́jẹ́jẹ́ ni wọ́n ń tẹ̀lé ní ọ̀jẹ̀ ilé. Arúgbó ọbẹ̀ ní mọ́tẹ̀tẹ̀ ní kólékólé. Ààrẹ sọ́lẹ̀tẹ̀ kó mọ́ tẹ̀lé ní gìrìgìrì. Àwọn ààrẹ tó tẹ̀lé ní gìrì lọ́jọ́ ọjọ́ sí pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ la sọ bọ́mọ́ wọn lórí. Àlàgbé olóore sì kú o. Olóore mọ̀mọ́ tún ti rọrùn alákèéjì. Wọn agbẹ́ni dẹ́kun lé tán. Àlàgbé wọn asúré padà lẹ́yìn ẹni ni. Wọn alólóore ti kú o. Olóore ti lọ́run tó sojú bàtà bútú bí omi yéyé. ó ṣe díẹ̀ níbẹ̀ o alágbe ṣe díẹ̀ níbẹ̀ ọlọ́jọ́ lóde o. Àlàgbé o. Amúkìràwọ̀ Lagos State rè wá sinmi lọ́rẹ̀ èsìn mi. Àlàgbé ará gbósòkun làgbáyé ọjọ́ ọmọ òye àárọ̀. Ikú pabiri abiri ti kú o. Àlàgbé ikú pabiri abiri rọrùn alákèéjì. Ikú pakọ̀ọ̀kọ̀ omi àgbè dànù. Ikú pàlàgbé bí ẹni tí ò tiẹ̀ máa wo. Ifágbénjó ọmọ olówó dùrú. Ọmọ ajẹ́bí ọ̀rọ̀ yọ. Àlàgbé ọmọ lágùn adé o. Ilé ọmọ lágùn àrè tó lòwú. Olówó dùrú ọmọ àsòrò gbìmọ̀. Àlàgbé ọmọ apọ́nlẹ́sẹ̀ bí alárì. Alárì ìpọ́nlẹ́sẹ̀. Ìwà ìyálé ọmọ ọba nílé àárọ̀. Ọmọ abẹ́wìrì kọ bí òjé. Ọmọ bẹ́ẹ̀ ṣe mọ lẹ́sẹ̀sẹ̀ sọ. Àlàgbé bí bàbá yín ṣe lówó tó ní ṣe sógé mọ́. Ifá ní iyọ̀ Tàwẹ̀dé ní ṣe lédè lẹ́yìn rẹ̀. Tàwẹ̀dé lòun sì rántí bàbá òun tó jáde ní ayé ní ọjọ́ 14 oṣù kéní o ọdún 2014 sani yẹn. Ilé ọmọ ewé yẹ̀wé ọmọ ègbò yẹ̀gbò ọmọ kan yangi. Ọmọ òdùkọ̀ òjò yanrìn
ogun mọ̀kàn òjọ́ tẹ̀tẹ̀ àtẹ́wọ́ ni mo bá làwọn ẹni tó kọ́ mi ìbáwá mọ́lé olólà tí kà kẹ́wọ́ máa wá dún lójú bí ó wá bẹ ọ̀kọ̀là kan wọn ò máa kúkú ní gbowó là lọ́wọ́ òun ni ebi bí olólà bá gbowó là lọ́wọ́ òun gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́bẹ̀ wọn lé òjè ìjọ ọmọ olólà tí ń fẹ́ jẹ̀wẹ̀. ó ṣe bí ẹni